ṣeré ní Canada, kò ṣeré ní Toronto, kò ṣeré ní Ontario, kò ṣeré ní Brampton. Òṣèré orí ìtàgé lẹ́wọ̀nyí Ìjẹ̀bú ó mà ti pariwo síta ń play fídíò ohun tó sọ fún yín. Kí ló sọ gangan kété tó wọ ìlú Canada? Ìjẹ̀bú náà ti fò fẹ̀rẹ̀ ó dìlú Canada, ṣùgbọ́n gbà tó débẹ̀ n tó lérò kọ́ ló bá, kí ló bá àti pé kí ló lérò Ìjẹ̀bú ti ṣàlàyé nínú fídíò tí ń play fún yín. Gbogbo ẹ̀yin tí ẹ wà ní Canada ẹ gbọ́, ṣé bí Canada sì le tó rí? Ìjẹ̀bú náà sọ̀rọ̀ ilẹ̀kùn, ẹ gbọ́n tó sọ gangan nínú fídíò rẹ̀. Ó ṣàlàyé, ó lẹ́yìn tí ẹ bá ń bọ̀ wá lu Canada. Ó ṣàlàyé o, ó ṣàlàyé o, ṣùgbọ́n kí ló ṣàlàyé gangan nínú fídíò yẹn? Ní fẹ́nu ara mi sọ, ẹ̀yin náà gbọ́n tí Ìjẹ̀bú gangan sọ. Ó yá, ẹ jẹ́ kí n gbé yín débẹ̀, ó yẹ gbọ́n tó sọ. Káàárọ̀ ni gbogbo tó bá ti ń gbọ́ mi, àwa ṣe ń jí bí báyìí ni. Mo wà ní Canada, ìyẹn ní Brampton, ìyẹn ní Toronto, Canada. Ọmọ ìyá mi jọ eléyìí ń sọ wípé bóyá akọ ni o, bóyá fídíò méjì mẹ́ta tí mo bá ti ṣe, tí mo ṣe kíni, tí mo drop ẹ̀ sórí Instagram ọkọ mi, kì í ṣe pé bóyá èmi náà kàn sáyé pé kí n wá. Ọmọ ìyá mi kìíní yẹn ó ń gbá mi, mi ò fi ṣakọ. Tó bá slide into my DM wípé Ìjẹ̀bú mo wà close sí ẹ, Brampton ló wà, má worry, eléyìí ò ń ṣakọ. Jọ mo need the jacket, mo need the pull up jacket tí ó yẹ pé ó máa stay mi warm. Mi mọ̀ kó bó ṣe máa rí lélẹ̀, tó bá yẹ pé wọ́n sọ fún mi ni tíkẹ́ẹ̀tì yẹn ò ní ṣe nísìn, but mo ti ṣe, mo ti wọlé náà ni, Ọlọ́run ti wá ní kó rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ yẹn ọmọ ìyá mi, a kú ojúmọ́ ni, ojúmọ́ ayọ̀ ni ó jẹ́ fún wa. Ọ̀sẹ̀ yá sọ̀ wá sówó.